ohun tó yẹ kí ẹ mọ̀ nípa aláàfin ọ̀yọ́ tuntun rèé ọmọọba abímbọ́lá akeem ọwọ́adé tí gómìnà ìpínlẹ̀ ọ̀yọ́ ṣèyí mákindé ṣẹ̀ṣẹ̀ buwọ́ lù gẹ́gẹ́ bí aláàfin ọ̀yọ́ tuntun wá láti ìdílé ọwọ́adé agùnlóyè tó ń jọba nílùú ọ̀yọ́ tó sì jẹ́ ọ̀kan lára àwọn ọmọ alàgbà rasaki ọwọ́adé ó tún jẹ́ ọ̀kan lára àwọn ọmọ àrẹ̀mọ adẹ̀rọ̀mú ìyàndá ọwọ́adé láti agboolé àgùrẹ́ nílùú ọ̀yọ́. Ó lọ sí ilé-ẹ̀kọ́ Baptist High School tó wà nílùú Ṣakí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Lẹ́yìn náà ló tẹ̀síwájú lọ sí ilé-ẹ̀kọ́ gbogbonìṣe Federal Polytechnic tó wà nílùú Ìlaró àti Polytechnic Ìbàdàn láti lọ kẹ́kọ̀ọ́ ìmọ̀ nípa Mechanical Engineering fún ìpele ND àti HND rẹ̀. Ọmọọba Akeem ti ṣiṣẹ́ pẹ̀lú àwọn ilé-iṣẹ́ lókè òkun. Lọ́wọ́ báyìí òun ni alámòjútó iṣẹ́ àkànṣe ní iléeṣẹ́ Manitoba Hydro ní orílẹ̀-èdè Canada. Òun tún ni ààrẹ iléeṣẹ́ Manitoba Limited. Kàkà díẹ̀ ká dákẹ́ ní ìrírí rẹ̀ gẹ́gẹ́ bí adarí ní àwọn iléeṣẹ́ ńláńlá lágbàáyé. Ọmọọba Akeem tún ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ìrànlọ́wọ́ fún ẹbí àti ọ̀rẹ́ pàápàá jùlọ àwọn tó rọ̀gbà yíká nílẹ̀ Nàìjíríà àti orílẹ̀-èdè Canada. Gẹ́gẹ́ bí ẹlẹ́yinjú àánú, ó ní àwọn ètò tó ṣe àgbékalẹ̀ rẹ̀ fún ètò ìrànwọ́ lẹ́ka ètò ẹ̀kọ́, iṣẹ́ àkànṣe àwùjọ àtàwọn ètò ìrànwọ́ míì tó ṣe àfihàn ìfarajìn rẹ̀ sí ìgbáyégbádùn ará ìlú. Bákan náà ló tún ní ọ̀pọ̀lọpọ̀ àlá rere fún ìdàgbàsókè ètò ọrọ̀ ajé ìlú Ọ̀yọ́ tó sì ń gbèrò láti dòwò pọ̀ pẹ̀lú àwọn ilé-iṣẹ́ ńláńlá láti mú ìdàgbàsókè àti àǹfààní ọlọ́kan-ò-jọ̀kan wọ ìlú Ọ̀yọ́. Shakirat Arówólò Nurudeen ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Atótó Arére Online TV. Ẹ ṣé púpọ̀.